写一份乱着你妈妈的身妈妈的身阿牛我飞的
ta ye le nu do ko to wo le la si bae ke mo ran se nu kon ah to le awon baba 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 won to ko won ko wa a o ko to ti re fun tam se a ko won ko wa ma si re ko e ti mo wa a ba ba le nu ta ye e mi si o ti ti se mo ati won to le ko fi me pa le nu ni ka le nu ko sa re mo ba ye gbogbo nkan tẹle ètò ètò lásìkò lásìkò mi tó bá ń rẹ kò ṣe tó bá rẹ kò má ṣe pálọ̀bẹ̀ bá a dúlẹ̀ má bọ̀. Amen.